Bismillah. Lórí ọ̀rọ̀ àwọn Palestinians ní Gaza issue. Ìgbà tẹ́ ń sọ̀rọ̀. Naam. Ọkọ̀ máa fẹ́ bèèrè pé ṣé nǹkan tí ẹ fẹ́ ká mú kúrò ní inú ọ̀rọ̀ yẹn ni pé bí ìjà yẹn ṣe ń ṣẹlẹ̀ sì tó jẹ́ pé they are at the weak point. They are supposed to, we can lè dojú kọ wọn kọ́kọ́ make Israel away from that land. Is that what you are trying to do? Jazakallahu khairan. The questioner says, the sister says, she understood from my lecture. It's a question actually, not a contribution. No, I still have more to say. Okay, don't worry. Now she says, does she understand me well? Am I saying what our brothers and sisters in Palestine ought to have done is to migrate out of that land? Is that what I'm saying? And away from the holy. Yes. Is that what I'm saying? My answer is that is precisely what the scholars have said. And I'll give you Adedokun Shalaye. How many decades ago? 7 decades. Good. 7 decades. Ǹjẹ́ ẹ rántí ìgbà kan, one out of the countless times tíjà yẹn ṣẹlẹ̀ táwọn Palestinians tán wá borí àwọn Yahudi, ǹjẹ́ ẹ rántí anytime? Wọ́n bá sọ̀kò, wọ́n bá pa méjì nínú wọn, táwọn bá máa wá an entire city, kí ló jẹ́ 100,000 ni. In the 80s, 20,000 wọ́n pa ní Lebanon. 20,000 ní Lebanon, not even Palestine. Torí pé Lebanon ń gbìjà Palestine. 20,000 armored tanks wọ́n wọ Lebanon báyìí. So tó bá jẹ́ pé consistently over 50-60 years ìbá àwọn tó wà ní Palestine yẹn nìkan náà ló ń fèsì wọn. Gbogbo ẹ̀yin mùsùlùmí yòókù ẹ̀ẹ̀dá sí abẹ́ ẹ̀dá sí hùn. Nǹkan tó tọ́ fáwọn ẹni yẹn ni pé kán understand pé ipò ọ̀lẹ làwọn wà yìí o. Torí pé àwọn wà nípò ọ̀lẹ alágbára táwọn ò tí ì tó bájà làwọn ń bájà. So ìkànnì méjì ni wọ́n ṣe. Àìbà kí wọ́n má ṣe hijira, ṣùgbọ́n ibi tán bá fún wọn mọ́ yẹn kán ṣe kí ni kí wọ́n mú sùúrù síbẹ̀. Option kan nìyẹn. Ṣé àpá àwọn kan ò kúrò ní Mẹ́kà, ibi tí wọ́n fún wọn mọ́ ọ̀rọ̀ àgbò síbẹ̀. Ṣùgbọ́n wọ́n tí wọ́n fún wọn bì kan tó níbẹ̀ yóò tẹ́ lọ́rùn, ó dẹ̀ ní ṣe hijira, kí ló ń béèrè fún yẹn? Nǹkan táwọn àfa sọ nìyẹn pé tó o bá ti ní gbà láti fún wọn bí tí wọ́n fún ẹ mọ́, ṣe hijira kúrò ń bẹ̀. Káwa tá a jọ ní responsibility sí Palestine kájọ wá pera pé kí ló ń ṣe wá, àwọn ọmọ ìyá wa ni wọ́n ń pa yìí. Àwọn wá láwọn ò ní ṣe hijira, àwọn ò dẹ̀ ní gbà. Àìní gbà yẹn wọ́n ti gbogbo residence wọn ti fẹ́ parun tán, wọn dẹ̀ ti stop. So ẹ gbọ́ mi yé dáadáa nǹkan tí mo sọ gan ni. Ó clear? Ó clear. Tẹ bá ní argument against ẹ. Yes. Ó ṣe pé bóyá mi náà ò nígbà ní personally náà rò pé ó yẹ kó ṣe hijira ni. Ẹ wá gbọ́ kan. Alẹ́ àná ni mo gbọ́ kìíní ẹ̀ wá tí ó yẹ kí lè bá mi confirm ẹ̀ or verify. Now. So I was asking question. One of the answers tó wá fún mi ni pé the situation wọn ṣe rí ní Gaza is like they are in an open air prison. Israel ló ní gbogbo àgbẹ̀kan tó jọmọ́ àkóso wọn Israel ló ní lọ́wọ́. Òun ló fún wọn ní God láti sọ pé wọn ní lórí àwọn náà control. So wọ́n ní point of exit and point of entry ní particular Israel. Then the second point tó tún ti lè jáde àtọ́ ti lè wọlé wọ́n ní is to Egypt. Then only there are so many that tó bá yẹ pé Egypt ni wọ́n fẹ́ lọ as refugee. Egypt cannot accommodate that number. And it will also be a problem to Egypt. And it is obvious that the people of Israel will not allow them to also enter. So when the person was answering me, what came to mind is anything wọ́n sì mọ́ aró ojú bí. Tí ò wá lè nà mọ́. Kódà ó jẹ́ pé
wọ́n máa padà pa ni. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ó máa tà padà torí kò síbi tó fẹ́ lọ mọ́. Àti pé wọ́n ti fún wọn pa márò ògiri. Wọ́n lè jáde ń bí. And ó tún jẹ́ kó yé mi pé àbí wọn kò ń ṣàwọn èèyàn tán ní passport ẹ̀dá wọ́n lè sọ pé àwọn sì lè lọ sí ìlú mi. And there is no airport in their place tó lè lift wọn from that place to other countries. Egypt is not even ready to accept that. They understand why. And the Israel to enemy one day. So I mean, they are like in a position of seeing more adjectives to describe them. There is no way out. Okay. Chetiland Omu. I think we will translate because my answer to her first question is that yes, she got me right. What the scholars have prescribed for our brothers and sisters in Palestine is that because they are in a situation over which they have no control, they either abide by what the situation dictates or leave that environment in order to minimize the fitna on them. My sister now says they seem to be entrapped. Gaza is an open-air prison, but they are bordered by two countries, Israel itself and Egypt. The Egyptians have always kept their borders closed since the last war. Now, if they are tormented by Israel and they cannot run into Egypt, what choice do they have? Barakallahu fi. Ṣebí gbogbo alájọ agree ṣe wípé in tó tọ́ kí wọ́n ṣe hijra àbí ẹ̀yin wá ń sọ pé torí pé wọn ò rọ́nà láti ṣe hijra lẹ́fi rò pé ó yẹ kí wọ́n remain síbẹ̀. Ó yàtọ̀ sí báwọn tí wọ́n ń lead wọ́n ṣe ń sọ. Àwọn Hamas àwọn ò fi kọ́ wọn pé hijra ni next option o. Àwọn ń sọ fún wọn pé ká kú síbí yìí ṣé ń gbọ́ mi dáadáa. Kódà wọ́n ń sọ fún wọn pé kì í ṣe pé ká kú síbí yìí nìkan ẹnikẹ́ni tó bá jáde nínú wọn kó lọ múra bóun ṣe máa wá àfíìsì bí ibi ìyá ṣe máa hó tó fi jẹ́ pé àwọn Jews yẹn náà ò ní gbádùn ara wọn ṣé ń gbọ́ mi dáadáa. So àwọn tó ń lead wọn ò ever understand nǹkan táwọn àfáà yẹn sọ yìí pé nírú situation yìí the options are two, either ká fi wọ́ọ́rọ́wọ́ débí àbí ká jẹ́ káwọn ọmọ ìyá wa jáde. Àwọn ò fẹ́ kí wọ́n jáde ṣé ń gbọ́ mi dáadáa. Bọ́dà tí Egypt wá tì ìgbà wo ni wọ́n tì í? It has not always been closed. Ẹgbọ́n yẹn yìí dáadáa. The fact is pé Israel náà wá ń control omi and everything tó wọ Gaza ìgbà wo ló bẹ̀rẹ̀? It has not always been so. Every decade tí wọ́n ń jà, each time tó bá ti jà, Israel á túbọ̀ tún fúnlẹ̀ mọ́ wọn. Tó bá ja eléyìí tó ń sìn yìí, àwọn àǹfààní díẹ̀díẹ̀ tí wọ́n ní wọ́n á tún restrict ẹ̀. Nǹkan táwọn àfáà ń sọ nìyẹn. Pé ṣó dìgbà tó bá dé level yìí, tó bá jẹ́ pé àwa tá jẹ́ Mùsùlùmí yòókù serious ni, ṣó yẹ kí Muslim country tó border wọn kó tó close border ẹ̀? Ó yẹ kán close ẹ̀, ìyẹn ló máa fi hàn pé àwọn tọ́jọ́ mọ ìyàwó ò tí ì ready láti gbèjà wa so ipò ọ̀lẹ láwà. Wọ́n fẹ́ fi kan kún. Israel ò ní gbà kí Palestinian tó wà níta kó fẹ́ wọlé, ṣùgbọ́n wọ́n gbà kí Palestinian tó wà nílé kó fẹ́ jáde. Bóyá yẹn information ẹlẹ́ni. Egypt ò gbà kí wọ́n wọ̀lú àwọn torí kíni àwọn náà bẹ̀rù economy wọn. 82 million bá ya wọnú ìlú àwọn kí làwọn fẹ́ fi bọ́ wọn. Ṣùgbọ́n Israel gbà wọ́n láàyè tó bá láwọn fẹ́ jáde kúrò ìlú lọ síbòmíì. Ohun tí wọ́n tẹ́lẹ̀ ilẹ̀ tí wọ́n fẹ́ gbà tẹ́nìkan wá lóun fẹ́ kúrò ń bẹ̀ ó ràn wọ́n lọ́wọ́ ni. Ṣùgbọ́n wọn gbà kí Palestinian tó ń gbé US nǹkan kọ̀ọ̀kan lóun fẹ́ darí wá sílé tó rọ́mọ̀ pé tó bá wá darí wá sílé ó wá fún àwọn tó wà nílé lọ́wọ́ ni. But àwọn fún ara wọn àwọn leaders wọn ò jẹ́ kí wọ́n gbọ́ yé pé hijra yẹn ó máa ṣàǹfààní fún in the long run. Wọ́n ń sọ fún pé rárá bẹ́ẹ̀ ṣe ń kú yẹn náà làwọn fẹ́. Àwọn afáàdẹ̀ ní òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ó ní ká má jàjà nationalism. Ìjà pé ọmọ Oòduà ní mí tí ń bá kú mo kú lórí ẹ̀tọ́ ìjọ Oòduà Ọlọ́run ò rán ẹ̀. Islam man qatala litakuna kalimatullahi hiya al-ulya. Ikú tọ́lọ́run bá pè ní kú ṣàhádà.
ká kú láti fi jẹ́ kí ẹ̀sìn ọlọ́run ọba kó ṣe kí ni kó lágbègbà ṣùgbọ́n tán bá àtáàkì wa of course ká defend ara wa ara ṣàhádà ni ìyẹn tó bá jẹ́ pé gbogbo ọ̀nà tọ́lọ́run ọba láàálẹ̀ pátápátá la ti tọ̀ ní fínífíní ẹni fẹ́ tọrú ọ̀nà yẹn wọ́n ṣe ń jà ìtọ́nà máa jà á àbí bẹ́ẹ̀ kọ́ ni àwọn tọ́lọ́run ọba ní ká má pa àwọn tọ́lọ́run ọba òràn pé ká attack àwọn attack wọn ń sìn tẹ́ bá wá bí wọ́n ń torí fáwọn tọ̀wọ́n náà ti ṣe bẹ́ẹ̀ fáwọn a jẹ́ pé tán bá ń rí ìfàwọn obìnrin wa káwọn náà máa rí ìfàwọn obìnrin wọn torí pé àwọn ò fi bí Islam ṣe fẹ́ ká ṣe é wọn ò fi ṣe ìmọ̀nà tó gbogbo eléyìí tá à ń sọ yìí a fi ń pe àwọn ọmọ ìyá wa ṣàkíyèsí ni à ń kọ̀ǹtì láti máa ṣàdúrà fún wọn ìgbàkígbà tọ́lọ́run bá wá ní kí ẹnu ó lè kò lórí pé ogun yìí ogun gbogbo wa ní àbẹ̀ ọlọ́run kọ́lọ́run má ṣe wá lọ́lẹ̀ ńgbà náà ṣùgbọ́n bó ṣe rí ń sìn àbàrà kékeré ni wọ́n fi ń gba ńlá o wọn ò rí lárúbáwá wọn ò rí mùsùlùmí náà lárúbáwá kan láti wá assist wọn ní time tí wọ́n ní so kí wọ́n mú sùúrù àbí bẹ́ẹ̀ kọ́ èyí tó bá lè ṣe hijira kúrò ńbẹ̀ for now ó ṣe hijira so clear umu no problem go ahead. ṣé a máa wà pọ́ọ̀kì àti bàbá òkú pé àwọn ẹ̀tọ́ kú due to those prices that Allah accept them as shuhada. Okay, jazakallahu khairan. Àwọn afá tún pé àkíyèsí sí yẹn. Wọ́n ní òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Our sister's question is this: is it wrong if we refer to those killed in Gaza as shuhada, as martyrs? Ẹran sí hadith Ànábì tí ń bi àwọn sàhábà lérè pé ta ni shahid ẹnìkan wá dáhùn ó lẹ́ni tó bá kú sójú ogun Ọlọ́run ọba Ànábì wá ní shuhada ummati idan qalilun ó ní tó bá jẹ́ni tó kú sójú ogun nìkan ni shahid àwọn shuhada umma ni wọn ò ní tó nǹkan ó wá bẹ̀rẹ̀ sí ní ka oríṣiríṣi àwọn shuhada ó mú nínú àwọn tánàbí kàǹjọ náà ẹni tó kú sínú omi tó mumi yó mùsùlùmí tí lé jó mọ́lé abiyamọ tó ń bímọ lọ́wọ́ tó ń rọbí tó bá sálù kẹyàmà ọmọ fẹ́ bí ń kwẹ́ṣọ̀n kan àwọn umu tó ṣe bẹ́ẹ̀ láàrin wa kú ṣá máa ń pè wọ́n ní ṣẹ̀hídà sẹ́yìn bá fẹ́ rí umu lágbájá ṣẹ̀hídà ṣá máa ń pè wọ́n bẹ́ẹ̀ àwọn tí omi gbé lọ irú àfà kan tó kú a few months ago nílọrin ṣé táwọn ọmọ ìyá bá ń rí ìfà wọ́n máa ń sọ pé àṣẹ̀híd lágbájá kí ni ìdí náà ṣe kí n ṣe bẹ́ẹ̀ torí pé àwọn tá a rí tí òjíṣẹ́ Ọlọ́run ọba máa ń lo táàmù ṣẹ̀híd fún ẹni tó kú sójú ogun fi sabilillah pọtẹ́ntì àmúrọ̀bà wa kámọ́lé tó pa ó yà wá pé Ọlọ́run ní wọ́n ó fún ní ládàá ó kúkú sójú ọ̀nà Islam but àwọn táwọn àfáà máa ń rí fáà sí al-shahid ẹni tó jáde lọ sí ojú ogun bá sòfin sabilillah ni ṣó yẹ yín sì ṣe rí kíní ẹ̀ tí wá di méjì pélé lọ́dọ̀ àwọn tá à ń sọ yìí àtẹni tó jẹ́ pé ó jíṣẹ́ lódì bọ́lọ́hun ò ṣe rán tó bá ti jẹ́ pé one way or the other ó ní í ṣe pẹ̀lú Palestinian cause wọ́n ń pè wọ́n ní shahid àwọn àfáwà fi hàn káàkiri pé ẹ ṣọ́ra pẹ̀lú gbólóhùn shahid tẹ́ńlò yìí ìpè nínú súnnà Ànábì ní Ọlọ́run ọba fi ládàá ṣàhádà ó fi kárí ọ̀pọ̀lọpọ̀ àlùmọ̀ yìí but technically àwọn tá a máa ń pè ní ṣùhàdà àwọn tí wọ́n bá lọ jagun ẹ̀sìn tí wọ́n kú sójú ogun ẹ̀sìn nítorí kí Islam lè ṣe kí ni kó lè gbòòrò ní chokle àwọn mú so àwa a gba àwọn ọmọ ìyá wọn ní mọ̀zùlùmí àwọn oppressed ṣẹlẹ̀ kan tí wọ́n oppressed ìrètí wa ni pé àánú Ọlọ́run ọba súnmọ́ àìdẹ́ẹ̀kọ́ ni ṣéyìn ò tó wa tó dìgbà tá a bá fún ọ lóyè kan tá a lè dìfẹ́ níwájú Ọlọ́run ọba we don't need it is it clear tó bá kú ẹ̀ tún béèrè oríṣiríṣi issue yìí bá a ṣe ń ṣàlàyé ẹ̀ fún wa yìí láwọn sáàkù kan wọn àfẹ́ gbọ́ báyìí o débi pé àáfàá tó fẹ́ sọ báyìí gan á máa bẹ̀rù pé kọ́ máa yàbò òun bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́gbẹ́ bọ́dẹ̀ ṣe ń pariwo ẹ̀ tó mí ìgbọ́ kọ̀ọ̀kan ní wọn tán ló volunteer ti lọ sí Palestine báyìí
Wọ́n ní lọ. So bó ṣe jẹ́ nìyẹn mú. I hope it's clear. Barakallahu fi. Ameen, my sister. In summary, we say when the Messenger of Allah sallallahu alaihi wasallam described those who would be given the rewards as if they were martyred, he said it is not only those who die in the battlefield for the deen, those are primarily shuhada. But he counted a number of other people on account of Allah's mercy who would be treated like shuhada. Among them is a pregnant woman who dies on account of labor. Among them is the one who dies in a fire. Among them is a person who drowns. Among them is a person who dies under a collapsing structure, and many other people. The one who dies as a result of a stomach ailment. But do the scholars refer to all those people as shuhada? Technically, no. When the scholars say a shaheed, ohun tá máa fi ṣe òpin yà, ó mú tó bèrè question, ohun tá máa fi ṣe òpin yà, táwọn àfáà bá ń sọ̀rọ̀ shuhada nínú fiqh, àwọn tó jẹ́ pé wọ́n ní àní láti ẹ̀ ti ṣe kíni láti wẹ̀ wọ́n. Ó yé, wọ́n ní ẹ̀jẹ̀ ara wọn yẹn, Ọlọ́run ní òórùn ẹ̀ gan ó ń dùn mọ́ òun. Ẹ ní láti wẹ̀ wọ́n kẹ́dí. Gbogbo àwọn yòókù tá à ń sọ yìí, a máa wẹ̀ wọ́n. So wọ́n láwọn yẹn gan ni ṣúhàdá tọ́lọ́run ọba ń sọ, wọ́n lọ jà sójú ọ̀nà Ọlọ́run ọba. Àwa yòókù à ń fara kó ládàá àánú Ọlọ́run pé Ọlọ́run ṣì wà mọ́ wọn ni. So irú àwa yòókù yẹn wọn ò ní fẹ́ ká máa pè wọ́n ní ṣúhàdá. Ó ti yé? So bó ṣe jẹ́ nìyẹn. So technically the scholars will refer to only those who die in the battlefield for the deen as shuhada. But those other people, they refer to them as people who died who had husnul khatima, people for whom it ended well, and we are hopeful that on account of Allah's mercy, they will be considered together with the shuhada. But these people we are talking about, they are so free in using the laqab, shaheed, martyr, so and so, martyr, so and so, which the scholars of the Sunnah warn against. That isn't it sufficient for us to have hope that because our people are oppressed, anyone who dies in that situation, inshallah ta'ala, we are hopeful that Allah will be merciful towards them. Must we give them tags which we can't defend before Allah? Certainly not. So that's the answer in summary.